لا قوة إلا بالله العلي العظيم. أفا و لك بسم الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. إن قارون كان من قوم موسى فبغى عليهم وآتيناه من الكنوز ما إن مفاتحه come on.
منهما أحدا إنا أعطيناك الكوثر فصل لربك وانهار إن شانئك هو الأبتر آمين. وإن كنت لم أرسل فإنهم أرسلون وأنت لديهم رحم تفضل وفوق الكروب
رفوك القيود يا رحيم برحمتي وعاتب عليها يا توب مدملا بسم الله الرحمن الرحيم اللهم ادك فور الحمد لله جماعة واجادك نالك سيدي الحمد لله تبالي ويني لواني وفاينك الحمد لله الحمد لا حدود له لا حدود له والشكر لله إسرار وإعلان Nini for Campale, Punini, Semi Seduka. Love Akbar, the Nia. Tobasso, you Cassini, mind you. Sipi, you back to Mary, you rebelled, you never enough your Rory, kill him to me. You bet you never to fail to buy Yila Tiber, you can you to Yila to pay the very. Allah, Punila TNT or any so. Allah. Ki Olorun sanu eda no ko ma mo pe Olorun fẹran mi ga mi lo fẹran to bayi mo wa to ni to fi le gore geju ba lo ti olorun le yo kuro ninu oro yen ti o ni je aaye ninu oro re sisi ji ase kan ni sise lati bi o Allah emi o mo pe yen ma won ni ti o jo mo ni pe ko ti baba wa fura pe kan ni sise wa to do lu oyinbo e kan kan pe lo hun ni be na ti wa fura ka o ju nkan ori na ko ori na bo hun ri na a di keji mo o ba ri pe dudu ni kan Allahu akbar ama wa kan jo kan o re oju ndo ara pe lo hospital anti re aburo re apuwani ona wa lo kilo hospital keti wa rin bo doctor ya eyi gan na ti wa ke oju ndo na ah oloju odo doctor na oju ndo ma ni ani bo le ti o le bi ti rin ni bi se be step mu mo oju ndo Allahu akbar te se o si do bo ti po lara wa le ta fura mo kilo fa olohun ni ko han si a Allahu akbar àmọ́ pẹ́ẹ́nì kan ló pé tán kò sí ṣùgbọ́n tọ́ba mi wá fẹ́ kó yọ ọ́lẹ̀ kò ní hàn ẹni tí n sọ yìí ó fi ka yunifásitì náà kò mọ̀ pé kan ní ìṣiṣẹ́ ìka masters rẹ̀ fi ṣe phd rẹ̀ ìka ní ṣe ń lò ìwọ tí méjèèjì rẹ̀ ń ṣiṣẹ́ sọ pé alhamdulillah إلى
kan ninu mirror fa ni olorun ka ni ba ti si owo kan o ni ba ma bo so pete wa.